Jẹ́nẹ́sísì orí 40 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 23. Ó sì ṣe lẹ́yìn kan wọ̀nyí ni a gbọ́ tí ọba Íjíbítì àti aláṣẹ rẹ̀ ṣẹ̀ ọba Íjíbítì olúwa wọn. Fáráò sì bínú sí méjì nínú àwọn ìjòyè rẹ̀, sí olórí àwọn agbọ́tí àti sí olórí àwọn aláṣẹ. Ó sì fi wọ́n sínú túbú nínú ilé olórí ẹ̀ṣọ́, sínú túbú tí a gbé de Jósẹ́fù sí. Olórí ẹ̀ṣọ́ náà sì fi Jósẹ́fù jẹ olórí wọn, ó sì ń ṣe ìtọ́jú wọn. Wọ́n sì pẹ́ díẹ̀ nínú túbú náà. Àwọn méjèèjì sì lá àlá kan, olúkúlùkù lá àlá tirẹ̀ ní òru kan náà. Olúkúlùkù bí ìtumọ̀ àlá tirẹ̀. Agbọ́tí àti aláṣẹ ọba Íjíbítì tí a dè sínú túbú náà. Jósẹ́fù sì wọlé tọ̀ wọ́n lọ ní òwúrọ̀, ó sì wò wọ́n, sì kíyèsí wọn fajúro. Ó sì bi àwọn ìjòyè Fáráò tí ó wà pẹ̀lú rẹ̀ nínú ilé túbú olúwa rẹ̀ pé, èéṣe tí ojú yín fi burú bẹ́ẹ̀ lónìí? Wọ́n sì wí fún un pé, àwa lá àlá, kò sì sí onítùmọ̀ rẹ̀. Jósẹ́fù sì wí fún wọn pé, ti Ọlọ́run ni ìtumọ̀ ṣe ń dán. Èmi bẹ̀ yín, ẹ rọ̀ wọ́n fún mi. Olórí agbọ́tí sì rọ̀ àlá tirẹ̀ fún Jósẹ́fù. Ó sì wí fún un pé, ní ojú àlá mi, kíyèsí àjàrà kan wà níwájú mi, àti lára àjàrà náà ní ẹ̀ka 3 wà. Ó sì rùdí, ìtànná rẹ̀ sì tú jáde, àti sírí rẹ̀ sì so èso àjàrà tí ó pọ́n. Ago Fáráò sì wà lé ọwọ́ mi, èmi sì mú èso àjàrà náà, mo sì fún wọn sínú ago Fáráò, mo sì fi ago náà lé Fáráò lọ́wọ́. Jósẹ́fù sì wí fún un pé ìtumọ̀ rẹ̀ lé èyí, ẹ̀ka 3 ní ìjọ́ 3 ni. Ní ìjọ́ 3 òní ni Fáráò yóò gbé orí rẹ sókè, yóò sì mú ọ padà sí ipò rẹ. Ìwọ ó sì fi ago lé Fáráò lé ọwọ́, gẹ́gẹ́ bíi ti ìgbà ìṣáájú nígbà tí ìwọ ti ṣe agbọ́tí rẹ̀. Ṣùgbọ́n kí o rántí mi nígbà tí ó bá dára fún ọ, kí o sì fi ìṣeun rẹ hàn fún mi. Èmi bẹ̀ ọ́, kí o sì dá orúkọ mi fún Fáráò, kí o sì mú mi jáde nínú ilé yìí. Nítòótọ́, jíjí lé ají mi tà láti ilẹ̀ àwọn Hébérù wá, àti níhìn-ín pẹ̀lú, èmi kò ṣe nǹkan tí wọ́n fi mí sínú ihò túbú yìí. Nígbà tí olórí aláṣẹ rí i pé ìtumọ̀ àlá náà dára, ó sì wí fún Jósẹ́fù pé, èmi wà lé ojú àlá mi pẹ̀lú, sì kíyèsí, èmi ru àgbọn àkàrà funfun 3 lé orí mi, àti nínú àgbọn tí ó wà lókè ní onírúurú oúnjẹ sísè wà fún Fáráò. Àwọn ẹyẹ sì ń jẹ nínú àgbọn náà tí ó wà lórí mi. Jósẹ́fù sì dáhùn, ó sì wí pé ìtumọ̀ rẹ̀ lé èyí, àgbọn 3 ní ìjọ́ 3 ni. Ní ìjọ́ 3 òní ni Fáráò yóò gbé orí rẹ kúrò lára rẹ, yóò sì so ọ́ rọ̀ lórí igi kan. Àwọn ẹyẹ yóò sì máa jẹ ẹran ara rẹ kúrò lára rẹ. Ó sì ṣe ní ìjọ́ 3 tí í ṣe ọjọ́ ìbí Fáráò, tí ó ṣe àsè fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ gbogbo. Ó sì gbé orí olórí agbọ́tí sókè àti ti olórí àwọn aláṣẹ láàrin àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀. Ó sì tún mú olórí agbọ́tí padà sí ipò rẹ̀, òun sì fi ago lé Fáráò lé ọwọ́. Ṣùgbọ́n olórí aláṣẹ ni ó sọ̀rọ̀ bí Jósẹ́fù ti túmọ̀ àlá náà fún wọn. Ṣùgbọ́n olórí agbọ́tí kò rántí Jósẹ́fù, ó gbàgbé rẹ̀.